Adífálà, ẹ dákun ẹ gbà mí. Mo ti wà nílé ọkọ báyìí á ti lé ní ọdún 5. Mi ò gbọ́ pa, mi ò gbọ́ po. Sorry o. O lè gbọ́ pa, kódà o lè gbọ́ po. O lè gbọ́ pa, o lè gbọ́ po. Kódà tó bá gbọ́ po, ọlọ́pàá ló yìnbọn. Adífálà, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ finú ṣoyún kí n fẹ̀yìn gbọ́mọ pọ̀. O lè foyín ṣoyún because o lẹ́yìn tó fi gbọ́mọ pọ̀. Ọlọ́pàá èwo ń tèpè. Bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀ náà Adífálà. Bí báyìí kó rọ mí dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Ọ̀rí sọ, tó ipójú ló ń rojú ṣàánú. Wòmí wò, ọ̀rọ̀ rẹ ò gbẹ́bọ, kódà kò gbé tutù. Àṣejẹ olóyún alágbára kan láṣẹ fún ọ. Bó bá jẹ́ tọ̀rọ̀ rẹ dayọ̀, jọ́bọ̀ tí ò bá fẹ́ lórí, ẹbí ẹni tó wé léèrè, rísílẹ̀ lókù kan. Mo bọ̀. Ṣé o bàbá? Hello? Hello there? Hello? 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 Ah, kí mi lọ receive call ẹni tàbí dàpọ̀ network àwọn rúmọ̀ lélẹ́yìn ìgbádùn. Hello? Ṣé ń gbọ́ wẹ̀? Hello? Gbọ́dọ̀ ọmọbìnrin yìí gbà lọ. Arábìnrin! Omidan! Tó yẹ kó lè wá jà sí jẹ ìkó tó tutù. Kí ló ń wù báyìí? Àgbo tí mo gbélé náà. Bàbá o. Ó ti dé. Bẹ́ẹ̀ni. Ọ̀ka ìròyà àṣejẹ tí mo gbélé ìròyà tó kó tí kò mọ jẹ. Èmi máa ní. Kó gbọ́dọ̀ tutù mọ jẹ ó yá jùkújùkújùkú mọ jẹ. Are you playing? Miracle no dey tire Jesus yo. You dey use your function to play. You dey use your generation to play. Àwọn mọ̀lẹ́ ń gbádùn abáyọ̀. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ káàsán. Ẹ pẹ̀lẹ́. Ẹ kú jíjẹ. Àwa ni ẹ. Àjá àwọn mọ̀lẹ́ máa ń gbádùn báyìí. Wọ́n máa ń gbẹ́bọ lórí ìta mẹ́ta. Ẹ pẹ̀lẹ́. Adífálà. Adífálà o. Ó káre. Látàárọ̀. Bẹ́ẹ̀ tí ẹ rí. Ọtí lọ́mì. Lọ́ládé ní kí lẹ̀ ń lọ́ mi. Àṣejẹ tí mo ní ọ jẹ. Èmi ò rásìjẹ kankan o, mi ò rásìjẹ o. Àṣejẹ tí mo. Arákùnrin. Bàbá. Gbọ́dọ̀ wọlé. Ẹlẹ́ni ń jẹ àṣejẹ ìgbà tí wọ́n lẹ́ni ń jẹ. Àṣejẹ láṣejẹ ló jẹ. Ẹlẹ́ni ń jẹ. Èmi ni ó jẹ. Ìwọ náà sì jẹ. Bẹ́ẹ̀ni. Sọ́ọ̀ ti sì jẹ báyìí. Ó sì jẹ Adífálà. Kí wàá ní ti ṣe báyìí? Wòmí wò, kò sí ṣíṣe kò sáì ṣe. Ó ti bọ́ torí pàṣẹjà alágbára la ṣe fún ọ, orí yẹn la sì fi pè lórẹ̀. Àgbà tọmọkùnrin yìí tó fi títí ẹ̀ kó bá mi o. Adífálà, kí wàá ní ti ṣe báyìí? Ó kò sí ṣíṣe kò sáì ṣe. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà fún ọ. Tó bá dẹ̀ iye oṣù 9, lọ bá àkógbọ ọmọ rẹ lọ́wọ́ ẹ̀. Lọ bá tán. Àgbà tó arákùnrin tó fi títí ẹ̀ kó bá mi. Sorry o. Ó ti ṣìjẹ́ olóṣì èèyàn. Ọ̀dẹ̀ ní bí láyọ̀. Kí ni mo lórí? Orí ìjẹkújẹ. Kò ní sórí rẹ̀.